bá rẹ̀ ṣiṣẹ́ yẹn. Àdúdùn náà ni lẹ́gbẹ̀ẹ́ fẹ́ǹsì ẹ̀ bí wọ́n ṣe ń bọ́ lẹ́gbẹ̀ẹ́ ilé bí aago mélòó. Bí aago mẹ́sàn-án. Bí aago mẹ́sàn-án alẹ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ dúró dé níbẹ̀ wà tó wá ń tó wá dé ó dé bá yín bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Bá láyọ̀ ṣe. Àwọn atẹ̀léhun náà atẹ̀léhun náà. Ẹ tẹ̀lé wọlé. Atẹ̀léhun náà wọlé ni. Ok. Yorùbá yìí tẹ̀lé wọlé wọ́n ṣá ṣàṣì ilé ẹ̀ wọ́n rí owó kọ́tọ́ wọ́n ṣá gba fóònù ẹ̀ pẹ̀lú system black kan. Yorùbá yìí gbé báyìí gbé máyìn náà nìyẹn pẹ̀lú olùgbò. So 1 million ló wà nínú àkáǹtì ẹ̀. So àgbà ìgbùgbà password ẹ̀ pé o máa ṣe transfer ní kó o máa ṣe transfer láàárọ̀ la. Sọ̀rọ̀ sókè. Kò láàárọ̀ wọn tó máa di àárọ̀ wọn ti change password ẹ̀ kò ṣe o ní pé wọn ti change o sọ pé wọn ti change ẹ̀ pé kò owó ṣe gbàmù. So àgbà owó kọ̀ọ̀kan lọ́wọ́. Báwo lẹ ṣe máa yẹn báwo lẹ ṣe dèbúlẹ̀ àwọn bọ́lẹ̀ ti dè é báwo lẹ ṣe ṣe. Àdè ọwọ́ ẹ̀sẹ̀ yìí ni so. Àtẹ́sẹ̀. No ọwọ́ nìkan. Ọwọ́ nìkan lẹ dè. Bẹ́ẹ̀ni. Bọ́lẹ̀ wa gbé lọ. Àgbègbè anugbo tó wà lẹ́yìn ọ̀dọ̀ wọn náà ni. So kí lẹ wá ṣe fún. Wọ́n jù sínú kànga. Láyọ̀ àyè náà jù sí. Láàyè àbí. Bẹ́ẹ̀ni. Ok. Kànga yẹn lómi nú. Omi rẹ̀ bomi díẹ̀ wà bẹ́ẹ̀. Omi yẹn ò pọ̀. Díẹ̀ náà ni wà omi díẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn ṣá ẹ ò rówó gbà bẹ gbó lọ́wọ́ family rẹ̀. Ẹ ò rówó gbà. Ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹfà ńkọ́. Kò sí omi bá ń ṣe ọ̀rọ̀ iṣẹ́ ta ṣe gbẹ̀yìn ní iṣẹ́ yà yẹn ta lè ṣàdé ṣe mọ́. Iṣẹ́ ta ṣe gbẹ̀yìn ní iṣẹ́ yà yẹn àti ṣe ọkọ mọ́. Báwo lè ṣe mọ àwọn tẹ́ ń jí gbé wọ̀nyẹn àwọn tẹ́ ń lọ dènà dènà báwo lè ṣe mọ̀ wọ́n ta ló ń mọ̀ wọ́n báwo lè ṣe. Àwọn ifá àti chukwuma ẹ̀kọ́ sí àwọn ló gbẹ̀yìn báyìí àwọn ló mọ gbogbo ọkọ̀ máa pè mí ni èmi kò máa wọ láti Anambra. Láti Anambra. So báwo náà ṣe ń pè ẹ́ kí wọ́n máa sọ fún ẹ ní àti Anambra iṣẹ́ ti yá. Ọkọ̀ máa ní kí n wá sí ìjọbọdẹ pé kí n máa bọ̀ ní ìjọbọdẹ. Iṣẹ́ ti wà o. Màdùwọ̀ mọ́tò mi gbọ́ yóò bá yẹn lọ. Ipa wo lẹ́yìn kí ni iṣẹ́ ti ẹ nọ́mbà kí ló jẹ́ nínú ìkọ̀ yẹn. Agbọ́ pé wọ́n máa ń so gba gbogbo yẹn wọ́n máa ń gba àwọn kíní yẹn wọ́n máa ń ṣe mí wọ́n máa ń sẹ́ndì owó sáwọn tó kù. Èmi máa ń sẹ́ndì lọ́sùkú mi máa ń pa ẹ̀ mi máa ń pa gbogbo kíní yẹn ifá yẹn àti àbúrò ẹ̀ ibùdó àwọn máa ń ṣe fọláṣán ọ̀rọ̀. Àná máa ń ṣe. Kíláà ni iṣẹ́ táyì máa ń ṣe láàrin wọn. Náà ifá yìí gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Ìgbà tẹ́ ti mọ̀ wípé ẹ máa gbó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tẹ́ ń jí gbé tẹ́ ń gbé yìí ilẹ̀ ń pa wọ́n fún. Kí ni ìtẹ̀ fi ń pa wọ́n? Ọ̀rẹ́ mi kò ibo nítẹ̀sánà láti pa anybody mi nítẹ̀sánà láti pa anybody ifáyà ló máa ń da àti ìbò ló máa ń da wà láyé lẹ̀. Ifáyà àti ìbò bẹ́ẹ̀ni mi mọ́. Ló máa ń sọ pé kẹ́ ẹ̀ pa wọ́n torí agbọ́ àwọn akẹgbẹ́ ẹ sọ wípé torí pé ẹ ò ríbi tẹ́ ẹ lè kíp wọn sí kó má bàa di pé ọ̀rọ̀ pẹ́ńlẹ̀ àṣírí tú wọn àbí àwọn mọ̀lẹ́bí wọn tírì sí wọn wá ní oko yẹn lẹ́tí máa ń gbẹ̀mí wọn so lẹ́yìn ọ̀rẹ́ yìí lẹ́sẹ̀ àbẹ̀ sí nígbà owó ṣé lóòótọ́ ni. Bẹ́ẹ̀ni mo máa ń bá wọn jà ni because kò ẹni kò kọ́ sí mo ní tó bá yẹ pé wọ́n ṣe fún mi náà ni inú mi náà ni dùgbà ọkọ̀ sọ́kàn pa àbúrò mi àbá wọn pa àmọ́ mi inú mi náà ni dùn inú mi national àti ṣe. So ká nígbàgbọ́ sí wípé tó bá jẹ́ pé ṣe ẹni ibi tẹ́ ẹ̀ ń kó wọn sí ni tẹ́ lè máa kíp wọn sí ni ó ṣe é ṣe kẹ́ máa pa wọn àbí. Now kí ni faith ẹ̀sìn kí ni prayer kí ló fẹ́ àtọ̀lọ̀ ìjọba rárá báwo ló ṣe rí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tó ṣẹlẹ̀ yìí báwo ló ṣe rí lára ẹ̀. Inú mi ò dùn tó yẹ pé mo lè para mi gan fara mi gan mo yẹwà yẹn. Sọ̀rọ̀ sókè ìwò ká gbọ́ òun ẹ̀ o. Tó yẹ pé mo lè para mi fara mi gan mo yẹwà yẹn màá ti kú kó tó di pé ó di ẹni. Tó bá jẹ́ o lè. Tó yẹ pé mo lè kú kí n para mi fara mi lè di ẹni. Kí ni ìdí tó fi ronú pé kò para ẹ̀. Bọ́ bá yẹn ṣẹ́ ń gbà yẹn náà inú mi náà ń dun inú mi náà kì í dun mi kì í gẹ̀tara mi. But if I ṣé ìyàwó ẹ̀ mọ̀ pé o ṣe ṣe ìyàwó ẹ̀ mọ̀ ṣùgbọ́n ìyá ẹ̀ ti wá mọ̀ sí fún ìyàwó ẹ̀ wá ń gbé báyìí. Tọ́jú ìgbà tó ti arrest mi wọn jẹ́ kí n bá wọn jẹ́ kí n bá ẹbí mi gbàgbọ́ sọ̀rọ̀. Wọ́n wáyé wá ni. Wọ́n jẹ́ kí n bá wọn mọ bí mo wà DSS ni wọ́n mọ̀ pé wọ́n gbé mi lọ so wọ́n dẹ̀ àwọn DSS. Wọ́n wáyé wá síbẹ̀. Àwọn DSS wọ́n wá mi wá àwọn DSS kẹ́ wọn kí n bá kí anybody wá wo. Wọ́n wáyé wá. Bẹ́ẹ̀ni bọ̀ wọn gbá wọn gbá. Ṣé wọ́n tó wáyé wá yẹn ṣé wọ́n bẹ bẹ̀bẹ̀ pé kí ìjọba kọ́dàbọ̀ kan fi ẹ sílẹ̀ ni àbí àwọn náà ń gbé ìjọba fún yàrá bí. Ẹ bọ̀ kó wọn fún mi ní ìjọba kan ẹ bọ̀ kí n bẹ wọlé so wọn kí DSS kí n gbá wọn kí n gbá yàrá yìí pẹ̀lú àwọn. Gbàgbé DSS nǹkan tá à ń sọ fún ẹ ni pé wíwá táwọn mọ̀lẹ́bí ẹ̀ ń wá ṣé wọ́n ní. Mi mọ nǹkan tí mi rí wọn mi rí wọn mi rí wọn mi rí. Kí lo fẹ́ bá àtọ̀dọ̀ gbogbo Nàìjíríà àtọ̀dọ̀ ìjọba? Kọ́ tí mo fẹ́ ni pé mo mọ̀ pé tẹ́yìn bá ti dáríjì mi ọlọ́run máa dáríjì
ona ma daje mi na so daje ti mi fe ki je ba fori je because ko we mi na we mi ma se awon fa lo lick mi si ogbele because mi ne ba eni ko ni ya mi ki gbo Nigeria fori je ati joba ko fori je abi emi ni ko ya mi taba e won ni ko ni ye bi aso okunrin mi ka ni ba ko ise isurin abi to ba fi ele nsin kini ise lo fe ma se babi mo ni shot mo se mo ko se wo mi wa para si bi ise kini ri to fi je omo egbe okunko egbe kokun ni se megbe kokun o se gbe kokun oruko ele kan si fine matters omo ilu wo ni e boy state e boy ki lo ko adugbo ni e boy